ọ̀rọ̀ lówó màdá. Contract tí mò ń bá Fọlá sọ̀rọ̀ níṣe ló yí mi síbẹ̀ tó yí mi sípò. ìwọ ló mọ̀ that's your pot of soup. ẹjọ́ yìí náà ni wọ́n ti fi ṣí ẹ kó rojọ́ bá oró ẹ lọ́rùn ẹjọ́ tó lọ ayé iṣẹ́ ọ̀tọ̀ ayé rí ọ̀tọ̀. wọ́n mọ̀ wò Fọláyẹmí bóyá wà ní ọmọ pupa tó ń gbéná pupa fálẹ̀ sí pupa lórí ẹni pupa ní Fọláyẹmí. bọ̀dá ó ti tó bọ̀dá ìwé ìgbà mi o. Fọlá. Mr. Benson, ẹjọ́. mo ní kò yẹ sọ pé Mr. Benson but I am Chief Benson. ní ọ́fíìsì. ẹ take it easy now. láti sàlẹ̀ ni mo ti ń gbọ́ ohun yín òun ló jẹ́ kí n wá sókè. Oh my goodness. Come here. tó wà òkè náà lóòótọ́ òun ló ń tọ́jú ẹ̀ yá. ara ẹ̀ ti yá. ó mi pé òun náà kan ṣe tẹ́lẹ̀. àwọn ìyá àkọ́kọ́ tọ́kọ́ gbéra bí mo ti mo wo. For he's a jolly good fellow. For he's a jolly good fellow. For he's a jolly good fellow.